Sallallahu alayhi wa sallam asiwaju eda akainde bebe anabi wa sallallahu alayhi wa sallam ati awon ara ile ran titi ti o fi bi ojo nbe ndi alkiyama amam bad leyin eleyi ismi alahaj ali imam ibrahim aderi bibe oruko mi ni afa igba ti le toko ibrahim aderi bibe ismi alahaj ali imam الأستاذ المرحوم المكرم الفاضل إبراهيم أكوريد بن علي ملاك بيش بن مبارك أروكو أفا مني إبراهيم ألان إبراهيم ألان أليم أكوريد أمال البركة من مدرسة مركز سارت أولوكامي لتعليم اللغة العربية ودواء ساتة الإسلامية في الشارع بيت إبادة ولاية ويو نيجيريا أريد أن أتكلم عن هذا الموضوع كل من علي فاني oruko ile ko ani Sarat Oluwakemi je tin ko nipa ede laba ati ati alafia mo fe lati soro nipa nkan to nje aye aye je nkan ti a npe ni iparun aye je nkan ti a npe ni etan aye ti je nkan ti a tun pe ni itanje kola shahiru gege bi afo ni mimo kan olorin se so bayi wi pe inema duniya ta pẹ̀lú orúkọ ọlọ́run ọba àjọ kí ayé ọba àṣà kí ọ̀run wà má ayé tó jó níyà ilá mẹ́ta ológoro ọlọ́run ní ẹ̀rọ ayé tẹ́wà yìí ayé tó jẹ́ ní sàbẹ̀kú ilá mẹ́ fíra tí mi ń rọ búkú ń wájà náà ti àrùdù à kàrùdì sàmà yìí wù ìdàtì lílà dínà àmọ́nù billahi wa rasuli dhalika fadlullahi yu'tihi man yasha wallahu dhul fadli al-adhim olorun ni ke gbo ke sare te wa ti bi aforiji ohun olorun olorun wa se apejuwe aljana gege bi sema mejeje se fe to ati ile mejeje olorun wa se ade fun awon olugbagbo ododo awon ti mo ba ntele anabi wa muhammad sallallahu alaihi wasallam olorun bo olora yo fi daada kari gbogbo wa amin ibi bi ni wa ti wo ti ma pari fun toni kola n koran wa lowo e je pariwo olorun lekan na.